tí ẹ bá sọ wípé n tí Tinubu ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ò bọ́ sí kò bọ́ sí rárá ẹ kàn jẹ́ kí Tinubu máa disgrace instead of you ìjọ wo lẹ rí Àtìkù torí ẹ̀ ń sunkún wípé ìjọ wo lẹ rí àwọn Haúsá tán disgrace bàbá wọn ìjọ wo lẹ rí Yíbò tán disgrace èèyàn wọn ẹ̀yin lẹ ń disgrace ara yín torí pé ẹ nífẹ̀ẹ́ Bọ́lá Ahmed Tinubu ẹ nífẹ̀ẹ́ tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ní jẹ́ kó máa disgrace ìjọ wo lẹ rí Àtìkù tó ń ṣe campaign káàkiri ṣùgbọ́n ẹ̀yin fúnra yín gan lẹ ń fi ẹ̀sìn Tinubu síta èwo ni búlúbùlà bla kí ni ìtumọ̀ yẹn irú èdè wo nu ànàgó bla bla kí ni jẹ́ báwọn kí ló ń jẹ́ báwọn fúnra yín lẹ ń fi ẹ̀sìn ara yín síta ara yín lẹ ń ṣẹ̀sìn ẹ kàn disgrace ọmọ Yorùbá ni ara yín lẹ ń disgrace wa kò dẹ̀ síbi tó lọ mo jókòó tí ẹ lọ́rùn tẹ̀ ń gbá Tinubu lọ sùn. A town hall different from blue, Bulaba.